Ubi. Uba. Eniba. Lomo. Mo tó bá ṣe ń ka báyìí wọ́n máa run ni. Gbogbo ilé máa kú jànú. Ẹ ṣe kiri. Ẹ ṣe mo wọ́n. Lọ́kà yóò ti wọlé délé. Má ṣáyẹ̀ ìpa. Tí má ṣáyẹ̀ tí ó bá wọlé wà lọ́wọ́ àti jẹ́ ìṣèlú ojú àná. Èmi ọmọ gbọ́dọ̀ aláṣà kọ́ ọmọ fún kúbalà nílò. Èmi ò múṣu lájọ obìnrin kú yànjẹ. Obìnrin tí ọ̀gbọ́n tó dára ẹ̀ nífà. Ẹ̀yin ò mọ̀ pé gádígádá lórúkọ tí wọ́n ń pe kú ni. Àrò gidigba lórúkọ tí wọ́n ń pe àrùn. Ká máa rò nítorí pé o kọlà o ṣorí ire mọ́. Ẹni bá sọ pé kí là ṣe, òun là ń ṣe hàn. Wo tí nǹkan báyìí bá fi ṣẹlẹ̀ má tiẹ̀ gbọ́ excuse kankan lẹ́nu mi kan tiẹ̀ pa mí straight. Bọ̀ èmi wá lọ́rẹ́ kò tó ń jẹun sá. Ẹ̀sà ń dàkàlà. Àmọ́ mo lérò pé o mọ penalty tó wà lẹ́yìn pé ẹni tó ń fẹ́ bá mọ̀ pa wá. Ṣé tí bá ti wá lọ play ball tí bá ti wà ní club ẹjọ́ kí ni káwọn èèyàn máa sọ ń pa mi. Ẹnu òṣìṣọ́. Because ẹ̀yin ọkùnrin oyin ò pẹ́ yí padà. Stop. Ọjọ́ tí bá ronú nǹkan bẹ́ẹ̀ yẹn ní life mi kọ́ lọ́ọ́ mú mi sọ. Aláyé time ò dúró dé anybody. Rule number 1, forgiveness is a sin. Ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀, ikú ni kíni ní èrè ẹ̀ṣẹ̀. Ẹ tó bá sọ pé kò sí ayé ó ti kú pátápátá kò pọ̀ sí báyìí. Ayé wa o. Bàbá kò ń di ìdòrí ọmọdé ni. Ọmọge àsìkò àwọn ladies lẹ́rí yẹn tẹ́ bá ti rí wọn lóde ẹ máa bẹ́rí fún wọn.